tọkàntọkàn ṣiṣẹ́ Olúwa torí ó ní níṣọjọ́ ìbí wọn. Ọ̀pọ̀ ló yẹ fọ́lọ́run tó dá wọn sí. Ẹ rántí ohun tó ní Sáàmù wí o. Ó ní bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé, ó láwọn tí ń kọ́ òun ṣe lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́ o, owó olùṣọ́ ìní dárùn ojú. Èjìrẹ́ Olúwa fún iṣẹ́ mo bá yín bólúwa jẹ́. Àní mo bá yín gbóṣù barabandẹ fọ́lọ́run. Torí òun ló ní dúró, òun là dúró sí ni mọ́mọ́ ìyẹsẹ̀ lọ́jọ́ kọjọ́. Ẹlẹ́rù níyì abẹ́sílú kára bí àjèrè. Àwa má rí bí níjẹ́ o. Aṣọre kiri, gbòǹgbò ìdílé Jésè ni. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé lọ́lọ́run tó dá yín sí jẹ́ o. Elétí ìgbàròyé, bèbí alátìlẹ́yìn ẹ̀yìn ni. Ọba táànù rẹ̀ dúró láéláé. Olóore ọ̀fẹ́, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ayọ̀, olùtùnú, olùbùkún, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, oníṣẹ́ ńlá. Mímọ́, mímọ́, mímọ́. Ọba tí ń gbé nínú mímọ́. Ọba láyà funfun, Ọlọ́run òtítọ́. Ọba tí kò fèjì rẹ́ Olúwa fún iṣọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Mo ní bẹ́ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní bẹ́ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀hún o. Ẹni ọpẹ́ ẹ̀yìn kò máa nìkan. Dìkìnà títí tí a mọ̀ sí máa láyọ̀ mi ló ní kínkín o. Ó ní kínkín torí ọba wọn lẹ́yìn ṣe. Èjìrẹ́ ara ìṣòkò, ẹ̀dùn jọ̀bí, ẹ̀dùn àgbórí igi référéfé. Èjìrẹ́ ọ̀kín ọba wọn. Òde kí lẹ́kùn o. Òkun ọ̀dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù. Wíníwíní lójú orogún o. Èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ fètò lórí rẹ̀ ní bẹ́dùn. Ọ̀kan ṣoṣo ni mo bèrè. Èjì ló wọlé tọ̀ mí wá. Ọbẹ̀ kì í ṣì kẹ́kẹ́ ṣá o. Ó bẹ́ sílẹ̀ alákìsà. Ó sàlákìsà tó nígbà aṣọ. Gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá tí ń gbàkúlẹ̀ ìyá tó bí lọ́mọ. Bùnmi kí n bá rẹ lé o. Kìmí kí n padà. Kìmí kí n padà. Kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Bí táyé lolú ti ń lọ níwájú la Kẹ́hìndé gbẹ̀gbọ́n tẹ̀lé. Èjìrẹ́ òkí ẹ̀ mọ́ ṣàìwáyà lè mi kí n do nígbà aṣọ kí n dán lọ́rọ̀ rẹpẹtẹ. Èjìrẹ́ Olúwa fún iṣẹ́ ẹ mọ́ gbọ́ bí mo ti wí o. Èjìrẹ́ tí ṣọkọ èjìrẹ́ ẹ mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ẹ ti ṣọdún èyí, kò ní jáṣe mọ̀ fún yín láṣẹ àdániwáyé. Torí ọdọọdún ìlàrọ̀ yẹ o. Ọdọọdún ìlàrọ̀ òru ṣe bí àṣẹ Ọlọ́run ni. Ẹ̀gbọ́n ohun tádániwáyé wí o. Ẹ̀gbọ́n ohun tọ́lọ́run sọ nípa tẹ̀yìn. Ó ní ìbùkún ni fún yín ní